Adúpẹ́ púpọ̀. Lord, we thank you very much Tí ẹ tún mú ọ̀sẹ̀ mìíràn wá sáyé. that you bring this week to woolly end. Tí ẹ sì jẹ́ kí àwọn ọmọ yín tún ní àǹfààní láti gbọ́ ète yín fún wa nínú ayé yìí. Giving your children privilege to listen to your word according to your counsel in this world. Láti múra wa sílẹ̀ kágbègbè yí aṣẹ́gun ká lè wọ ibi ìsinmi tí ẹ ṣètò fún wa. To prepare ourselves and live victorious life here and at the end enter into rest. Torí náà bàbá bí a ṣe péjọ láti máa gbọ́ wa níbikíbi tá a bá wà. So, Lord, as we gather to listen anywhere we are, Ní sí wa látòrí ìtẹ́ rẹ̀. Amen. inspire us from your throne. Náwó agbára yín jáde. Amen. Stretch forth your power. Ṣiṣẹ́ ìgbàlà. Amen. The work of salvation. Ní pàtàkì kó àwọn ọmọ rẹ déwájú rẹ. Amen. Importantly, bring your people to your presence. Má fi gbàgbọ́ rọ̀ mọ́ ọ. Amen. We might hold on to you by faith. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. We pray. Kókó kékeré kẹta lórí àkòrí wa tí mo pè ní ìwọ gẹ́gẹ́ bí àyànfẹ́ ènìyàn Ọlọ́run a ó mú ọ jáde láyọ̀ àti inú dídùn. The third aspect of our central topic, you as a chosen vessel and a people of God will be brought out with joy and gladness. Kókó kékeré tí a sì gbé yẹ̀wò lénìí. The little point we're going to examine today, Òun Ọlọ́run jẹ́ olóore ọ̀fẹ́. God is gracious. Ó ń dáríjì ni. He forgives Ó sì pọ̀ púpọ̀ ní àánú. and is plenteous in mercy. Àkòrí tí a gbé yẹ̀wò nìyẹn ni pé oore ọ̀fẹ́ rẹ̀ nínú ọ̀pọ̀ àánú rẹ̀ nínú àìka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn á jáde láyọ̀ àti inú dídùn. That is in mercy and plenty in his mercy and in plenty of his grace, he will lead us out with joy and gladness. Psalm 105 ẹsẹ̀ 43 ni àkòrí ńlá tí à ń wò wà tí mo sọ pé ìwé Nehemiah ni a fi máa rìnrìn àjò fún àwọn ẹ̀kọ́ yìí orí kẹsàn-án ní pàtó. Ẹ jẹ́ ká ka Psalm 105 verse 43. Ó sì fi ayọ̀ mú àwọn ènìyàn rẹ̀ jáde àti àwọn àyànfẹ́ rẹ̀ pẹ̀lú orin ayọ̀. And he brought forth his people with joy, and his chosen ones with gladness and singing. Ibi tí àkòrí wa ti yọ nìyẹn pé ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan As a person, tó bá ti di àyànfẹ́ ni ọ́ o. you are a chosen, one Tó of bá the ti jẹ́ chosen of nítòótọ́ God. ló jẹ́ ènìyàn Ọlọ́run o. If it is true that you are a child of Ó God, jáde nínú wàhálà tó wà yìí pẹ̀lú ayọ̀ àti inú dídùn. you will Amen. come out of your present distress with joy and gladness. Gbogbo wàhálà tó bá ayé tí gbogbo ayé ń kùn tí gbogbo ayé ń kájọ yìí. The global problem Ẹ̀yin that have bowed the àyànfẹ́ head of the ẹ̀yin world. ènìyàn Ọlọ́run ẹ jáde láyọ̀ àti inú dídùn. Chosen and people of God will come out with joy and Tó bá gladness. lẹ́ni tí àkókò rẹ̀ tó láti kọjá lọ sílé ayọ̀ ni yóò fi gòkè lọ síbi ìsinmi. If Amen. there's anybody whose time has come to depart, he will depart in peace. Á jáde láyọ̀ àti inú dídùn. Amen. Depart with joy and gladness. Àwọn ogun ọ̀run á pàdé rẹ̀ wọ́n á kí kó àbọ̀ síbi ìsinmi. And the host of heaven will welcome him home. Àwa tó bá sì kù níbí And we that remain here, fọkàn balẹ̀ be at peace. ò ní bá wàhálà yìí lọ. You will not go with this problem. Ó jáde láyọ̀. You will come Ó out with jáde joy pẹ̀lú inú dídùn. and with gladness. Ta ni àyànfẹ́? Who is the chosen? A ò lè má fẹnu kàn án. We cannot but Torí mention àmẹ́ni tó ń it gbọ́ wa tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. because we cannot predict beyond those who are listening to us for the first time. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá Mósè Deuteronomy Let's orí start ìkeje from ẹsẹ̀ Moses. ìkẹfà
Deuteronomy chapter 7 verse 6. Orí ìkeje ẹsẹ̀ ìkẹfà. Deuteronomy chapter 7 verse 6. Ẹ sáré bá a kà yẹn. nítorí pé Yes. ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. For you are a holy and set apart people to the Lord your God. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún Àwọn ara ọmọ rẹ̀. Ísírẹ́lì ni wọ́n ń sọ̀rọ̀ nípa wọn níbẹ̀ yẹn o nígbà tí Ísírẹ́lì nígbà tí Mósè kó wọn jáde wọ́n dé Kedashbenia àwọn kan ti kú sí aginjù àwọn ìran tó fẹ́ wọlé ìlérí ni Mósè ń bá sọ̀rọ̀ tó pè ní ènìyàn mímọ́ ni wọ́n jẹ́ fún Olúwa. The people of Israel are emphasized here after the first generation has perished, except two, and the children that have matured into entering the land are regarded as Ẹgbẹ́ the èdè tí chosen of Mósè lò fún God. wọn yẹn o ẹgbẹ́ èdè tí Mósè lò fún wọn yẹn I o want you to kẹ́kọ̀ọ́ pay kan balẹ̀ o. attention to the language of Moses Yes. here. Yes. nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. For you are a holy and set apart people to the Lord your God. Mímọ́ ẹni ọ̀tọ̀. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀. The Lord your God has chosen you to be a special people to Olúwa himself. Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ kí ni mo pè é. Ènìyàn ọ̀tọ̀ fún ara The rẹ̀. Lord your God has chosen you to be a peculiar people, a Ìgbà tí chosen Jésù people. ń bá àwọn ọmọlẹ́yìn sọ̀rọ̀ nígbà tó wà láyé kó tó parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó tó gòkè lọ. Before the completion of Jesus' earthly ministry, so Nínú he Jòhánù spoke to his orí disciples. ìkẹẹ̀ẹ́dógún John chapter ẹsẹ̀ 15, ìkẹrìndínlógún. verse 16. Kẹ́mọ̀ Kì í ṣe ẹ̀yin ni ó yàn mí. ẹ máa gbéde yẹn kì í ṣe ẹ̀yin ẹ máa kà á ẹ kà á ṣùgbọ́n èmi ni ó yàn yín. bẹ́ẹ̀ni Mo sì fi yín sípò bẹ́ẹ̀ni kí ẹ̀yin kí ó lè lọ kí ẹ sì so èso ẹ jẹ́ ká àti sọ kí èso yín lè Yes. dúró. For you have not chosen me, but I have chosen èdè you. yíyàn ni mo fẹ́ mú jáde níbẹ̀ yẹn o And ẹ̀yin ọmọ lẹ́yìn tẹ́ ń tẹ̀lé mi lẹ́yìn kì í ṣe ẹ̀yin ló yàn án mọ̀ pé ẹ fẹ́ mi èmi ni mo mú yín tí mo yàn yín. The word Tí mo chosen dẹ̀ fi is yín sórí being ìjókòó tẹ́ ẹ emphasized wà. there. You were not the one that decided to serve me. I was the one Yes. that had chosen you. tó bá èdè Jésù ní Jòhánù orí kẹfà In John chapter 6, ẹnikẹ́ni kò lè tọ̀ mí wá nobody can come to bí me kò bá ṣe pé bàbá fà á. except my Father draws him near. níbòmíì ó ní àwọn kọ́ wọn láti ọ̀dọ̀ In Ọlọ́run. another place he said they will be taught from my àwọn tí a Father bá ti God. kọ́ Those that my Father òun ló teaches máa tọ̀ mí wá. will come to me. nínú orí kan náà ni o ó ní ẹnikẹ́ni tó bá ṣe tọ̀ mí wá And anyone that comes to me, èmi ò ní tánù bó ti wù kó I rí. will not cast away no matter what happens. a ti ń sọ nínú ẹ̀kọ́ yìí ó ní àwọn àgùntàn mi mọ òun. In this lecture, we have emphasized that he said, my sheep, they recognize my voice wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn and they follow me. wọn ò ní tẹ̀lé àlejò They will not follow strangers. èmi ni wọ́n ń tẹ̀lé lẹ́yìn. They are following èmi me. mo fẹ́ lò níbẹ̀ ó ní kò sẹ́ni tó lè já wọn gbà ní ọwọ́ bàbá mi. Nobody can snatch them away from my Father. bàbá àwọn mi tó fi wọ́n lé mi lọ́wọ́ ó pọ̀ ju gbogbo wọn lọ. My Father that has given them to me is mighty and greater So, than them lórí all, the yíyàn forces of Ọlọ́run darkness. ló ń yan ni. So, regarding choice, God chooses. àtọ̀dọ̀ Ọlọ́run ló ti jáde wá. Choice comes from God. ìpinnu ìpàdé àwọn mẹ́ta lọ́kan ni pé ènìyàn wà ní ipò níwájú Ọlọ́run Ọlọ́run ló ṣe yẹn The àṣeyọrí Ọlọ́run. conclusion of the Trinity is that it takes God to choose, and God does that. àṣeyọrí Ọlọ́run. And this is an accomplishment of òun la God. ti sọ níbì kan pé ẹ padà lọ wo ẹ má jẹ́ kí n làágùn jìnnà kó lè rọ̀ mí lọ́rùn kó má di pé màá ẹ wo Róòmù orí kẹsàn-án àti kà á lábẹ́ ẹ̀kọ́ yìí. Róòmù orí kẹsàn-án Let's look at Romans ẹ bẹ̀rẹ̀ ní àti ẹsẹ̀ ìkẹtàléníogún. chapter 9, verse 23. àti kí ó lè sọ ọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ lára Ọlọ́run àwọn ní èlò àánú. èdè ọkàn ẹ máa sọ òyìnbó ẹ mọ́ra pọ̀. God has an intention. Yes. he does purposes to make known and show the wealth of his glory. God has Ọlọ́run ní ògo tó fẹ́ gbé jáde ó ní ògo tó gbé pamọ́ tó fẹ́ gbé jáde. He has a glory to be manifested.
àwọn ló máa gbógo ìjáde fún. And who will show up this very àwọn ohun glory? èlò tó rí àánú gbà. I mean, they are vessels of mercy. àwọn ohun èlò yìí Ọlọ́run ti ṣètò wọn tipẹ́tipẹ́ pé wọ́n máa rí àánú gbà. God has prepared them that they will obtain mercy. You are reading. àti kí ó lè sọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ lára àwọn ohun èlò àánú tí ó ti pèsè ṣáájú fún ògo. ó pèsè wọn sílẹ̀ tí wọ́n bá ti rí àánú gbà ó ti pèsè wọn sílẹ̀ pé ògo náà máa wọ̀ wọ́n á wọnú ògo lọ. He thus proposes to make known and show the worth of his glory in dealing with the vessels, objects of his mercy, which he has prepared beforehand for glory. He has prepared. Ó ti pèsè wọn sílẹ̀ fún kíni o. fún ògo àní àwa tí ó ti pè kìí ṣe nínú àwọn Júù nìkan ṣùgbọ́n nínú àwọn kèfèrí pẹ̀lú. Even including ourselves, whom he has called, not only from among the Jews, but also from among the Gentiles. Bí Bíbélì lè mú ní múṣẹ ẹ̀ka tán kó lè nítumọ̀. Yes. bí ó ti wí pẹ̀lú ní Hósíà pé Just as he says in Hosea, èmi ó pe àwọn tí kìí ṣe ènìyàn mi ní ènìyàn mi. those who are not my people, I will call my people. àti ẹni tí kìí ṣe àyànfẹ́ ilé àyànfẹ́. sí níbi bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi. There is one important point here. Tí Jésù ò bá jìyà kó wọnú ògo kò sẹ́nìkan tó lè wọnú ògo láyé. If Jesus didn't suffer and entered into glory, no human being will enter into glory. Èyà ló ṣáájú. Suffering comes first, Ògo ló tẹ̀lé. then glory. Jésù wọnú ìyà wa. Jesus entered into our suffering Tí àwa ìwá lè rí àánú gbà. that we might obtain mercy. Lẹ́yìn àánú àwa wọnú ògo tí wọ́n ti ṣètò sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún wa. After obtaining mercy, we will enter into the glory prepared before the foundation Tí of the Jésù ò world. bá jìyà If Jesus didn't suffer, kó lọ wájú Ọlọ́run. after go to the Torí ibi presence tẹ́kọ̀ọ́ of alẹ́ God, ìrọ̀lẹ́ kó lọ sílẹ̀kùn ìtẹ́ àánú kalẹ̀. to make it give us access to the throne of grace Kó lọ sí ìtẹ́ orí ọ̀fẹ́ kalẹ̀. and the Kò sí throne of èyí mercy, ẹnìkan no man tó máa wọnú ògo. that we enter into Ṣùgbọ́n glory. torí pé ó ti ṣètò yẹn sílẹ̀. But because he has prepared that, So kì í ṣe pé o ṣèṣìṣì láti gbọ́ ìrere. your listening and accepting the gospel is not Tó accidental. ẹ̀yin tó ń gbọ́ mi lónìí. Those of you listening to me Bí today, ẹ̀kọ́ bá ti mú yín lọ́kàn. if the word of God grieves your heart, Ètò tọ́lọ́run ṣe sílẹ̀ ló fẹ́ ṣẹ mọ́ yín lára. it means that God's eternal plan is about Ẹ to be wà fulfilled in lára your àwọn life. tí a ti yàn tẹ́lẹ̀ sí ìsọdọmọ gẹ́gẹ́ bí èdè You Paul. belong to those who have been chosen for Tí Ọlọ́run ti adoption. yàn ṣáájú pé ẹ̀ẹ́dọ̀mọ That Ọlọ́run. God has prepared that you A ti become yàn yín sons pé of God. ẹ̀ wọnú ògo. You have been ordained that you will Pé enter ògo into Ọlọ́run glory. yóò farahàn ní ara That the yín. glory of God will be manifested in your Mi ò life. ní ṣàlàyé lónìí lọ títí lórí ògo kò ṣògo. I will not go so much into talking about glory Bẹ́ẹ̀ ni pé today. nígbà tí Sẹ́ẹ̀lì ń lọ nínú aginjù. Remember that when the people of Israel were in Torí the wọ́n jẹ́ wilderness, àwọn tí a ti yàn. but because they are the chosen Ògo of Ọlọ́run God, ló ń bá wọn kọ́ wọn ní throughout. God accompanied them throughout Ó their ń journey. lọ nínú ọ̀wọ́ sánmà àti ọ̀wọ́ iná ní ọ̀sán àti ní In the òru. pillar of cloud by day Abẹ́ and òkú pillar of ẹni fire wọ́n by wà night. títí wọ́n fi wọnú ilẹ̀ ìlérí. And they were throughout under such glory till the land of Canaan. Àwa wá ń wo Ọlọ́run láì sí ìbòjú Today lónìí. we look at God without a veil. Nígbà tá a bá ti wọnú àánú yẹn, àwa á máa pawádà láti ògo kan sí ògo kejì And láti ọ̀dọ̀ when Ọlọ́run we ẹ̀mí. enter into God's mercy, we will be transformed from a glory to glory. Tó kí ni mò ń sọ ní àárọ̀ yìí ni wípé What am I emphasizing a this ti morning? yàn wá sí ògo. We have been chosen for glory. Tí ẹ bá ti gba Jésù olùgbà. If you accept the Lord Kí ló sọ Jesus, Ísírẹ́lì dàyànfẹ́? what made Israel chosen? Ìkíní, One. májẹ̀mú. Covenant. Èkejì, ẹ̀jẹ̀ ewúrẹ́. And secondly, the blood of lamb Ẹ̀jẹ̀ tí a ti ṣe àtẹ́rígbà ní. that was put on the lintel and the Kọ́lẹ̀ doorpost, Ọlọ́run. and the documentation of God. Ẹ̀jẹ̀ ìràpadà tí a fẹ́ ra That's wọn the padà. blood of redemption. A yà wọ́n sọ́tọ̀ fún ara wọn. They were Ìpínlẹ̀ separated wọ́n dá yàtọ̀. from among the nations of the Bákan world. náà ni lónìí. Likewise today, Májẹ̀mú wà ńlẹ̀. there is covenant. Àwa ti ẹ̀jẹ̀ tí iṣẹ́ ẹ̀jẹ̀ ewúrẹ́ rà wá padà. We were redeemed by blood that is not of goats. So àwọn tó bá ti wọnú májẹ̀mú yẹn tí májẹ̀mú yẹn ṣẹ mọ́ lára. As many that got the covenant fulfilled in their Ṣé life, wọ́n jẹ́ májẹ̀mú Abraham? the Jews' covenant is that Abrahamic. Torí Abraham gbọ́ràn sí àṣẹ Simply Ọlọ́run. because Abraham obeyed the voice of God, the commandment Ẹni of tó God. ju Abraham ló òun fúnra ara ẹ̀.
ló kọ́ ìgbọràn nínú ìjìyà tó fi ara rẹ̀ rúbọ fún One that is greater than Abraham learned obedience by the suffering he suffered. Òun nìkan la fi ṣe májẹ̀mú gbogbo ènìyàn láyé. He was the only one competent to become the covenant for all humanity. Nínú ìwé Isaiah 42 verse 6 nìdí yẹn wà. In Isaiah 42 verse 6. Tàbá ń sọ pé májẹ̀mú Abraham májẹ̀mú kan tó lágbára ju ti Abraham ní tiwa. Isaiah 42 verse 6 máa fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn. I will make you a covenant of the people. Òun la fi ṣe májẹ̀mú àwa ènìyàn. Jesus was the one made the covenant of people. Láàárọ̀ yìí. This morning. Mo ní Ọlọ́run ẹ̀yin àyànfẹ́. You ẹ̀yin chose it. ènìyàn Ọlọ́run ẹ̀yin ẹni You ìyàsọ́tọ̀ people of God, the separated of God. Láyọ̀ àti inú You will dídùn. come out with joy and gladness. Mo ní Ọlọ́run olóore ọ̀fẹ́. God of grace. Ọlọ́run tó ń dáríjì ni. Forgiving. Ọlọ́run tó pọ̀ ní àánú. And plenty in mercy. Orí ọ̀fẹ́ rẹ̀. His grace. Àánú rẹ̀. His mercy. Àìrí ẹ̀ṣẹ̀ ní orí yín yóò kó yín jáde láyọ̀. Before him, àìrí ẹ̀ṣẹ̀ ohun tó kó ẹ̀ṣẹ̀ yín kúrò yóò kó yín jáde láyọ̀. God is not find sin in you. Take you out with joy and gladness. Mo gbé kọ́kọ́rọ́ kan sábẹ́rẹ́. Ènìyàn mo ti ń ṣàlàyé yẹn mi ò ní ṣàlàyé ẹ̀ púpọ̀ mọ́ yẹn ni pé mo ní májẹ̀mú ayérayé tó dájú májẹ̀mú àánú tó dájú ó wà fún wa ó ń dúró dè wá. Májẹ̀mú àánú inú rere ìfẹ́ rere Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run ó ń dúró dè wá. I say the key to this lecture is he has an everlasting sure covenant of mercy, kindness, goodwill and compassion waiting for us. Ó ń dúró dè wá. Waiting for us. Ó ń dúró dè wọ́n bó ṣe ń gbọ́ mi. Waiting for us. Ìyẹn ló máa kó ọ lájà. Wàhálà tó ń là kọjá ìyẹn ló lè kó ọ lájà. Those things will see you through the journey. N tí ayé ń là kọjá ìyẹn ló máa kó ọ lájà o. What the world is passing through. Those ìyẹn ló máa kó wa padà lọ́dọ̀ rẹ̀ débi ìsinmi o. See us through to him. Ẹsẹ̀ Bíbélì tí mo lò Amplified Bible Translation Isaiah 55 verse 3b gan ni àwọn èdè mi wà ń bẹ̀. In Isaiah 55 verse 3. I will make an everlasting covenant or league with you. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ máa kà. Even the sure mercy, kindness, goodwill, and compassion. Ó ń dúró, ó ní òun máa ṣe, ó wá ń dúró dè ọ́, ó ti ṣètò májẹ̀mú yẹn ló ń dúró dè ọ́. Májẹ̀mú àánú, inú rere, ìfẹ́ Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run ó dúró báyìí ó ń ra bàbà ó ń dúró dè ọ́ kó bàlẹ́ ọ lórí. The everlasting covenant of God, covenant of mercy of God and kindness and his goodwill is waiting for you. Torí inú Jésù ni a gbé májẹ̀mú yẹn sí. Because this covenant is embedded in Christ Jesus. Jésù ni májẹ̀mú gbogbo ènìyàn. Jesus is the covenant for all people. Isaiah 42 verse 6. Orí ọ̀rọ̀ àwọn èèyàn èmi náà máa fẹ́ lọ Bíbélì bẹ̀tì. Àkókò ò ní gbà mí kẹ́ máa ka gbogbo ẹsẹ̀ ṣùgbọ́n mo fẹ́ kẹ́kà yẹn torí orí ẹ̀ là ń kọ́ lélẹ̀. Ilé Olúwa ló ti pè ọ́ nínú òdodo. Jésù olùgbàlà nìyẹn. Yes. I, the Lord, have called you for a righteous purpose and a righteousness. Yes. Èmi ò sì di ọwọ́ rẹ mú. Yes. I will take you by the hand. Yes. Èmi ò sì pa ọ́ mọ́. And will keep you. Èmi ò sì fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn. Màá fi ọ́ ṣe kí ni o? Májẹ̀mú àwọn ènìyàn. I will give you for a covenant to the people. Ìmọ́lẹ̀ àwọn kèfèrí. For a light to the nations. Kémi sọ̀rọ̀ bíi ìwọ̀fà Ethiopia. Ó ní ṣé wòlíì sọ̀rọ̀ nípa ara rẹ̀ ni àbí nípa ẹlòmíràn. Is that place talking about Isaiah himself or is he referring to another person? Kò sọ̀rọ̀ nípa ara rẹ̀, ó ń sọ̀rọ̀ nípa Jésù, ìmọ́lẹ̀ fún kèfèrí, ìmọ́lẹ̀ fún gbogbo àgbáyé, májẹ̀mú àwọn ènìyàn. The last phrase here indicates that the person that will be made a covenant of the people is the same person that will be made the light of the Gentiles. Nǹkan tí Ísírẹ́lì rí ò tó nǹkan kan nípa nǹkan tí Ọlọ́run máa fi ayé yín dá. So what the people of Israel enjoyed is incomparable with the great things you will enjoy in Christ Jesus. Ọlọ́run Joshua, Ọlọ́run tó ṣe ìyanu, Ọlọ́run òkúkúpa kékeré, Ọlọ́run kan demonstrate kékeré, Ọlọ́run májẹ̀mú gan wà lórí Jésù olùgbàlà. Ìgbà ní Jésù ò tí ì jáde sójú ọpọ́n. All the reference of God's manifestation to the people of Israel in the wilderness
is in nowhere comparable with the magnitude of God's blessings and dealings with the church today. Bọ́ọ̀lù tiẹ̀ sọ, ó lé lè tá à ń pè ní ògo, ó ní kò jẹ́ ògo, nígbà tí ògo tó tayọ dé tí à ń pè ní ògo, ó ní kò jẹ́ ògo. That is 2 Corinthians chapter 3. Ẹ̀dẹ́dẹ́ka. Paul said that even those ones claimed to be glorious in the Old Testament are not even glorious compared with the glory that Jesus has brought to the believers today. So kí ni mò ń sọ? What are we saying? Òní gẹ́gẹ́gẹ́gẹ́ ní ọjọ́ ojú rere rẹ. Today is the day of your goodness, your favor, the covenant of favor, of mercy. Want to accommodate you and see you through your journey. Mi ò lè lo gbogbo àpẹẹrẹ màá kàn ló méjì nínú mẹ́ta tí mo kọ́ lẹ̀ tún bá lè lo méjèèjì dáadáa. Ìkíní torí májẹ̀mú ojú rere àánú inú rere ìyọ́nú ó jókòó de Joseph. Because of covenant, goodness, mercy, and favor waited for Joseph. Torí májẹ̀mú tọ́lọ̀ ń bá Abraham dá. Because of the torí àkọọ́lẹ̀ tó wà ńlẹ̀. Because of the documentation. Ogun dìde sí Joseph. However, he faced trouble, trials. Ogun yẹn sọ òde tí wọ́n gbé ta. So he was sold to captivity. Ó rìn lọ bẹ́ni pé yẹ dàrú. It appeared as if the program of God had been thwarted. Àdéhùn wà lójú ọ̀nà. But there to be covenant of mercy, favor waiting for him. Àkọọ́lẹ̀ Ọlọ́run dúró lójú ọ̀nà dé. God's waiting covenant waiting for him. Good will of God waiting for him. So ibi ò ní bá yín lórúkọ Jésù. He never missed the target. Gbogbo tó ń kó máa là kọjá. No matter what you are passing through Jésù today. ti dá májẹ̀mú kalẹ̀ lórí ọ̀rọ̀ rẹ. Jesus has made covenant concerning you. Ṣé mo pé Joseph mọ nǹkan kan? Did you know that Joseph didn't know Ó anything? kàn ríra rẹ̀ wọ́n bọ́ aṣọ ògo àwọn. He only found himself Wọ́n fi sínú ìyà, wọ́n fi betrothed. sínú wà. Wọ́n And he kọ́kọ́ was gbé put in prison, forcibly into the pit. Wọ́n gbé ta. From the pit to slave, he was sold to slavery. Àwọn ẹ̀ka fowó ẹ̀rà jẹ́ o. We didn't know what they used the money for. Wọ́n náwó ẹ̀. They spent the money. Àwọn ẹ̀sìn ẹ̀ náwó ẹ̀. Those boys spent the money. Wọ́n dẹ̀ mú aṣọ ẹ̀ wọ́n pa àkàdára ewúrẹ́ bàbá wọn. Àmọ́ rìpọ́ọ̀tì wọn bá fún nípa ewúrẹ́ yẹn. Bọ́n àní ẹranko ló jẹ ewúrẹ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn ló dẹ̀ pé ewúrẹ́. Wọ́n mú aṣọ rẹ̀ wọ́n ti bọnú ẹ̀jẹ̀. Wọ́n dẹ̀ mú lọ lé. Eléyìí ni àwárí. They killed one of the lamb and they dipped the clothes of Joseph, assorted clothes, into the blood and now gave to their father. Ẹ máa gbọ́ kì í ṣàwọn oníṣọ́ fún bàbá fẹ́ràn kó ló pọ̀ ọmọ jẹ́ o. They didn't tell the father that Joseph was killed by animal, by beast. Say, examine whether this resembles your child. Àkànrí lójú ọ̀nà ni o. You saw it on the way. Ẹ̀yin náà ẹ wo dádì. Look at it, whether it resembles it. Bàbá wa ní aṣọ ọmọ mi. And the father said, this is my child's garment. Ẹranko búburú ti pa jẹ. Definitely, evil beasts have devoured it. Àwọn náà wàá káwọlé ní wọ́n bẹ̀rẹ̀ sí. And they mourned Joseph. Wọ́n tẹ̀ máa ń ṣe Joseph ń lọ bí ẹni pé ìrìn ayé ti pín. Joseph was going as if the world has ended. Kò mọ ibi tó ń rè. He didn't know where he was actually Bóyá going. ìṣúná wà ní ọ̀nà o. Whether he was going to perish. Bóyá ìṣúná máa bẹ́ẹ̀ ṣe náà máa pa kò sí. Whether he will be killed. Bó ṣe ń lọ lójú ọ̀nà. As he was going. And that was how he was going. Àdàkàndé bá ọba ẹ̀ tó mọ ibi tó ń lọ ṣáà ń lọ. The problems you are facing now. Ṣùgbọ́n májẹ̀mú wà nínú ilẹ̀. But there is a covenant before you. Àánú wá dúró. And mercy is waiting. Ojú èrè dúró. Goodness accompanied. Ojú èrè dúró. Goodness. Àkọọ́lẹ̀ Ọlọ́run wá wà ńlẹ̀. Ètò tí mo kọ mo létò fún ọ kó tó wáyé ó wá wà lórí ilẹ̀. And good will of God is there that God has inscribed before you were born. No matter what happens, anybody is planning, you fulfill my plan. Gbogbo yín ló mọ̀ bí wọ́n ọ̀tọ̀ You knew the story. Ọ̀tọ̀ làwọn tá ń tà fún. Àwọn ará Ismaili ni wọ́n tà fún. Àwọn Ismaili tó tà wọ́n ti They were sold to the Ismailites. Ẹ̀rí pé àwọn èèyàn tó And lówó those lọ́wọ́. people sold Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń dolówó lára Joseph. other people. They started making money on Joseph. Nígbà tí wọ́n máa tà á fún àwọn ará Egypt. When they were to sell Àwọn ará it to Egypt ẹni tó rà á wọ́n wá tà the fún. person that bought Wọ́n it, wá tà fún òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní ààfin Pharaoh. it was sold to the guard, the spiritual guard of Pharaoh. Bẹ̀rẹ̀ ni kó máa lọ. That was where it was Ẹ wá sent. máa rí àkọọ́lẹ̀ dúró dé. Because God's Àkọọ́lẹ̀ dúró dé. goodwill Yóò máa was àkọọ́lẹ̀ there. tó wà lórí ayé rẹ. Do you know the God's document or volume of books concerning you? Mi ò ṣe kún torí pọ́ńtì. Why should I Tàbí because of religion?
Mo ti sọ tẹ́lẹ̀. God has said, Mo máa rọrẹ́ pa wọ́n. Aṣojú gbàgbà. Wọ́n kò lè ṣẹ̀dá ọjà láàrin wàhálà. Akọ́lẹ̀ dúró de. There are Kò mọ̀. volumes of book, counsel of God for him. Sọ̀rọ̀ pé irú ọmọ rẹ̀ yóò ṣe He àtìkọ́ never knew that would tó bá be the tiẹ̀ way mọ̀ wọ́n àmọ́ ẹgbẹ́ the kẹ́lá children máa will go to wọ́n àmọ́ Egypt. ẹgbẹ́ ọmọ kẹ́lá máa dè mọ́lẹ̀ ọmọ kẹ́lá máa mú lọ tó máa jìyà lọ́bẹ̀. He never imagined that it is going to be through a child that the entire nation will go to Egypt. Àlá tó ń lá gan kóhùn rí kóhùn dream he dreamt. kò mọ̀ pé inú wàhálà làlá He máa didn't tẹ̀. know that the dream will be fulfilled through problems. Wọ́n fẹ́ mọ̀ pé ọmọ wàhálà tó máa dé bá ọ̀kadà tó ṣe Do mọ́ you ọ̀la. know the problem you will pass through before your Mo dream sọ is fún ọ láàárọ̀ yìí fulfilled? pé I'm telling you this morning, àdéhùn wà lórí ilẹ̀ fún ọ. there is covenant concerning you, goodness, àánú Ọlọ́run, mercy, àkọọ́lẹ̀ Ọlọ́run yóò ṣẹ nínú ayé and rẹ. God's plan and purpose will be fulfilled in your life. Láìka Bíbélì jìnnà gbogbo yín lẹ́ mọ̀. You knew. Bódélé Pọ́tífárì báyìí. He got to Potiphar's house. N tó pàdé ẹ̀ lójú ọ̀nà. Ojú èrè yóò pàdé ẹ̀ lójú ọ̀nà ni mò ń sọ. God's favor will meet you on the way. Ó pàdé ẹ̀ lọ́nà ní. Favor met him on the way. Ojú èrè pàdé ẹ̀ He lọ́nà. found favor. Àánú pàdé ẹ̀ lọ́nà. Mercy found him. Àkọọ́lẹ̀ Ọlọ́run pàdé ẹ̀ And lójú ọ̀nà. God's goodwill found him. You all know the story. You can see it in Genesis chapter 39. I can't go to details this morning. You can see it there. You can read a little. Verse 21, 22, 23. Kí n máa kà sókè. Ẹ̀rí bójú rẹ̀ ṣe ń bá a lọ. Wọ́n gbé sẹ́wọ̀n ojú rẹ̀ tẹ̀lé lọ. 21 Genesis 39. Kí n máa kàn ká sẹ̀ Genesis 5. Tẹ́ bá dẹ̀ ra ìsàríkà yẹn. Wọ́n sì fi òrùka rẹ̀ dé igbá àyà náà mọ́ òrùka ẹ̀rọ. Genesis 39. Genesis 39. Òrùka ò sí lórí ọ̀rọ̀ ọbẹ̀ yẹn. Kó tó òrùka wà ní chapter 41. Ó ń sọ̀rọ̀. Yes. Genesis 39. But the Lord was with Joseph. Yes, verse 21. Àbí? Èwo ló kà? Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù. Bó ṣe wà ní ẹ̀ka ẹni wọ̀n tẹ́ bá kà. Yes. Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù. Bẹ́ẹ̀ni. But the Lord was with Joseph. Yes. Ó sì ṣàánú fún un. Bẹ́ẹ̀ni. Lónìí, àánú gbódẹ wà rí àánú kan. Today mercy is waiting for you. Ó sì fún ilé ojú rere ilé ojú onítúbú. Bẹ́ẹ̀ni. And he, though a slave, was a successful and prosperous man, and he was in the house of his master, the Egyptian. Méjèèjì ni wọ́n kà pọ̀ yẹn. Àti ìgbà tó délé Pọ́tífárì. When he got to the Potiphar's house. All the time. Gbogbo ibi tó bá ṣe lọ báyìí. Anywhere he got àánú dúró, ojú èrè dúró. Bẹ́ẹ̀ lọ rẹ̀ yóò rí nínú ọdún bó ṣe ń kọjá. This year in Jesus' Ẹ name. tí mò ń bá ọ sọ nìyẹn sọ kó kàn fún kó má jàyà. Don't be afraid. Má jẹ́ kẹ́rù bà ọ́. Don't be dismayed. Mo tún tẹnu mọ́. Ó jáde pẹ̀lú ayọ̀ I àtẹnudẹ́nu. repeat, you will come forth with joy and gladness. Ẹ wá wá gbogbo ìdílé. Look at the entire household. Kí n wá pè yẹn sí. Ẹ̀rí pé mò ń sọ́dọ̀ ẹ̀kan mọ́ ní gbogbo wọn bàbá ṣọ̀fọ̀ gbogbo wọn bú I sẹ́kù. say Joseph was mourned by many his years. family. After many years, He was 17 years. At 13 years old, that is. Nígbà tó máa déwájú Pharaoh. He was 17 years. Nígbà tí wọ́n gbé ta. Ọ̀dọ́mọdé they kékeré. sold him at 17. Ẹ wo ọdún tí gbogbo ìdílé fèjì yà pátákó. You could imagine how many years the family suffered and mourned him. Àánú dẹ̀ dúró de gbogbo ìdílé pátápátá pàápàá bàbá. And yet, mercy is waiting for the entire nation Israel. Mo fi kẹ́kọ̀ọ́ kan sí lábẹ́. God will sustain you and give you the best in this land. Ọlọ́run á dì yín mú, á dẹ̀ fún yín ní èyí tó dára jùlọ lórí ilẹ̀ yìí. I repeat, God will sustain you and give you the best in this land. Ọlọ́run á dì yín mú, á dẹ̀ fún yín ní èyí tó dára jù lórí ilẹ̀ yìí. 45, 40. Àwọn òkúkú mọ̀. They never knew. Ta ló mọ̀ pé àánú dúró de gbogbo ìdílé sí Egypt wọn ò mọ̀ ebi ló pa wọ́n lọ. They didn't Ebi ló know lé wọn dé Egypt that mercy lọ́rùn. is waiting for them in Ebi Egypt. ló lé wọn débẹ̀ ní ìgbà àkọ́kọ́. They were wọn pursued lọ. by famine. Nígbà tó kọ́kọ́ lọ ọ̀rọ̀ oúnjẹ. When the first of all went to buy food there, Wọ́n mọ̀ pé àánú jókòó dé they wọn. never knew mercy was waiting for them. Ẹ̀yin olùkọ́ méjì ẹ̀ mọ̀ pé nígbà tán ro oúnjẹ tán àti àǹhalẹ̀ wọ́n di oúnjẹ ọ̀fẹ́ wálé. Remember wọ́n kówó that sínú àpò wọn. they went to buy food, but they brought food home free of charge. Ìgbà tán máa padà Their money was returned.
ìgbà tó máa padà dọ́hùn. And when they will return there, olórí ẹni tó ń di ẹrù fún wọn ó ní ọlọ́run yín tẹ̀ ń sìn òun ló fi ìṣúra sínú àpò yín. that the God whom you serve has put the treasure inside your bags. The God has put treasure in your bags. wọ́n tún ro oúnjẹ ẹ̀kejì. The bought second time, they took it home. ìgbà tó yá ni Joseph farahàn. Eventually Joseph made himself known to them. ó farahàn wọn. He made himself known to them. Mercy was waiting for them. And favor was equally waiting for them. The whole world was suffering. They never suffered. Others were hungry, starving. They ate the best food then. wọ́n ti ń kọrin kan látọjọ́ mẹ́ta tí mi gan fi ń jọ́sìn fúnra mi. bóyá ẹ bá mi kọ́ ní Yorùbá bó dẹ̀ ṣòyìnbó lẹ́ mọ́ nǹkan mo ń kọ́ kódà mo gbé sétí. I've been singing, chanting a song for the past 3 days. Mà ṣe fòyà òun kò. Ẹ kọ́ dáadáa ni má bàjẹ́. Má bàjẹ́ mẹ́fẹ̀ẹ́ bàjẹ́ torí orin yẹn dùn mọ́ mi. Ó dùn mọ́ mi. Mo ò jù bẹ́ẹ̀ kan ni mo mi kọ. Ẹ dáadáa. What happened? Coronavirus bá kúra àwọn ọjọ́ lẹ́gbẹ̀ẹ́dógún ọ̀nà. Let coronavirus multiply. Ó jáde láyọ̀ ni mo bá ọ. You will come out. O ní ní ìpínlẹ̀ náà wàhálà ìlú ìjọba of this nation. Gbogbo orílẹ̀-èdè pátá. All nations of the world. Gbogbo ìdílé yẹn. All 70 souls. Wọ́n yà wọ́n sọ́tọ̀. They separated the people of Israel out of the whole world because of the covenant of God. How much more the covenant of the Lord Jesus? Bá tún ní ká máa ka bẹ́ẹ̀lì lọ, ó ní bọ́lọ́hún bá búra pẹ̀lú Abraham, ló búra pẹ̀lú Abraham, ó ní mélòó àwa àyànfẹ́ tó gbé ìdákọ̀rọ̀ wa lọ, ibi tó olórí àlùfáà wa lọ sí ẹ̀yìn aṣọ ìkéde. If God keeps his covenant with Abraham, how much more will our own anchor hold that has gone beyond the veil? Ó fi ara rẹ̀ búra. He swore by himself. Mélòó ni ìbúra tó ṣe lérí Jésù nìkan? How much more about the oath? Bẹ́ẹ̀ Olúwa búra. About the oath. Padà ìwọ ni ọmọ mi lónìí ni mo ṣe kéde. That God has sworn and he will never change. That thou art my son. Ìbúra Abraham àti ìbúra orí Jésù òun làgbà. Out of the swearing of God concerning Abraham and the oath of on Jesus, which one is greater? That my son, today have I begotten you during resurrection. You will come out. You will come out from pain. You will come out from trouble. You will come out from death. Death will not hold you captive. And you are the priest forever after the order of Melchizedek. It was a very great oath. We're talking about the covenant. All of them went through without injuriously. You will never partake of the suffering of the land. The problem of the land will never come your way. Genesis chapter 45. But now, yes, do not be distressed, yes, and disheartened, yes, or fret, yes, and angry with yourself.
ara rẹ má ṣe pèlérà ẹ lórí. ǹjẹ́ nísinsìnyí ẹ má ṣe bínú jẹ́ kí ẹ má ṣe bínú sí ara yín. Èmi ẹnìkan ló ń sọ̀rọ̀ lánàá. Ó ní nígbà tó I was kọ̀ ń kú. communicating someone yesterday Ó ní nígbà tó kọ̀ ń kú. that when her husband Ó máa died, máa bínú síra wọn. that he was always angry with herself. Mo ní gbogbo báyìí ṣáájú rẹ pé kó wojú Jésù lọ. I say, so you still have to be angry with yourself. That is natural. That is natural. Blaming her Má existence. bínú síra rẹ. Don't be angry with yourself. Òṣàyé wa sọ You bẹ́ẹ̀. didn't come to the Òṣàyé world wa. today. Ọlọ́run ò sí ọ́ níkà. God didn't harm you. Ọlọ́run lẹ́tọ̀ fún ọ. God has a program for you. Sẹ́ẹ̀rí nígbà tí wọ́n débẹ̀ yẹn wọ́n lè bínú sí ara wọn. Although they might be angry with themselves, Ẹ má bínú sí ara yín. don't be angry with one Wọ́n another. bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀. Ẹ má He bínú was sí ara talking to yín. the people of Ẹ má bínú Israel. sí ara yín. Don't be angry with Ọlọ́run ló rán one mi another. ṣáájú. God has Ọlọ́run tó sent rán me Jésù before. ṣáájú. God has sent Jesus Ó before us. jáde láyọ̀ ni mò ń bá ọ He will sọ. come out with joy and gladness. Ẹ ká ẹsẹ̀ kọkànlá. nílẹ̀ ni èmi ó sì máa bọ́ ọ. And then I will sustain and provide for you. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ yẹn. nítorí ọdún ìyànkù márùn-ún sí i. Ọlọ́run á bọ̀ nínú wàhálà The yìí. Lord will Amen. in this So problem. that you, Lockdown ìbá àtẹ̀síwájú. Let lockdown continue. Lockdown ìbá lágbára sí. Let lockdown Ẹ̀mí continue. yóò ní bọ́ sínú lockdown. You will Amen. not get into Wọ́n it. ní èèyàn kú ọdún márùn-ún níbẹ̀ yẹn. He say the party remain 5 years more. Gbogbo wa retí bá Buhari máa announce báyìí. Everybody will be expecting him to give an announcement. Àmọ́ ìpè Ọlọ́run Maybe on àjẹ́ ká kéjọ pàdé. We know that God will fulfill Má his will bọ̀kàn for the jẹ́. church. Don't be troubled. Ọlọ́run tó tọ́jú àwọn yẹn for 7 years. Ọdún márùn-ún ni wọ́n lò ní Egypt. Ìyà ò jẹ wọ́n. Ìyà ò ní jẹ yín nínú wàhálà tó ń lọ. All Amen. of them in Egypt will also take care of you in Jesus' name. Àbẹ́ ìgbèdè tó ló ń bẹ̀ yẹn. Ó ní there are still 5 years. And then I will sustain and provide for you. God will sustain you. Amen. God So will that, provide for you. amen. Má bẹ̀rù àwọn ọmọ tó ń lọ sùn o. Don't be afraid Má jẹ́ concerning your má jẹ́ ká children yàjá o. going to school. Don't Ìpinnu be Ọlọ́run ò ní afraid. yẹ̀ lórí àwọn ọmọ rẹ. The plan of God will never fail on your children. Tọ́lọ̀ ń kọ́lẹ̀ ẹyọ kan ò ní yẹ̀. All that God has Amen. written concerning them will be fulfilled. Mo ń lo èdè pọ́lọ́run má jẹ̀mú náà bá rìnrìn àjò. Say we dealing with God of covenant. Ọlọ́run tó máa mú nǹkan tó kọ́lẹ̀ ṣe ẹ̀ka etí. God that will fulfill his covenant. And get your father and your household and come to me, and I will give you the best in the land of Egypt, and you will live on the fat of the land. Let your father. ẹ sì mú bàbá yín àti àwọn ará ilé yín Gbogbo ara ilé yín kí ẹ sì tọ̀ mí wá. Ohun tẹ́ ẹ lè ṣe wo kára ilé ẹ lọ bá Jésù nínú wàhálà Take yìí. your family to the Lord Jesus in Kúnlẹ̀. this problem. Má jẹ́ kó rẹ̀ ọ́. Kneel down, don't be Àwọn tó ti afraid. rí gbàlà. Those who are Máa not kúnlẹ̀ born Ọlọ́run mọ̀ bó ṣe máa again, fi gbàlà kneel báwọn pàdé. down and pray. Má fi ọ̀rọ̀ gbàlà ṣeré ní àkókò Don't tá a play sọ̀rọ̀ with yìí. salvation Fún wọn now. wá bá mi. Bring them to Fún wọn wá God. bá mi. Bring them to Jesus. God will sustain them. And then, Amen. Adimu. Owó kọ́ ni kókó o. Money is not the ultimate. Salvation is the Ẹ kún wọn ultimate. lọ́dọ̀ Jésù olùgbàlà. Bring them to Ẹ the kún Lord wọn níwájú Jesus. Jésù Bring olùgbàlà. them to God's presence. Àti bàbá yín tó bá ṣe And wà your láyé. father Ìyá yín in tó the bá wà world, your láyé. father in the Àwọn ọmọ world, yín tẹ́ ẹ bá your bí. children, Gbogbo tó bá jẹ́ tìdílé all yín. that belong to your Ẹ kúnlẹ̀ family. lórí ẹkún ní kẹ́ ẹ kún wọn Kneel lọ́dọ̀ Jésù down olùgbàlà. and bring them to the presence Ọlọ́run ló of ní kọ́kọ́rọ́ Jesus. ìgbàlà lọ́wọ́. God has the key of Àwọn ẹni ìgbàlà salvation. wọn á la àkókò ìjáde Children sọ̀rọ̀ of rẹ̀ lórúkọ Jésù. salvation will pass through this Tó bá ní time àkókò uninjured. kí ẹ máa kúnlẹ̀ àdúrà fún ìgbàlà ẹbí ní àkókò yìí ni o. If there is time for you to kneel down and pray for your family's salvation, this is the Ọ̀rọ̀ time. jíjẹ kọ́lé o. It's not only on food now. Tó gba Jésù. Is he born again? So, Is the emphasis? Has he read the Bible? Ẹ̀kọ́ ń jáde báyìí gbogbo ayé ń bẹ̀rù tí wọ́n ń gbọ́ wàásù báyìí tí wọ́n gbọ́. Messages are coming out. The whole world is Àwọn ọmọ afraid. Ọlọ́run. Do they listen to the Kódà Bible? ju bí a ṣe ń ṣẹ̀kọ́ nígbà tá a péjọ làwọn ọmọ Ọlọ́run ṣe wọ́n ń ṣẹ̀kọ́ nígbà tí ìjọ péjọ láwùjọ yìí lórí afẹ́fẹ́. In fact, on air, ministers of God are actually teaching more than ever. Àwọn ẹ̀kọ́ tó dẹ̀ ń jáde àwọn ẹ̀kọ́ tó lágbára gidi ni. And teachings coming out are strong Àwọn ones. ẹ̀kọ́ tó ń pèsè ènìyàn fún ayérayé olóko. They are teachings that Àwọn ẹ̀kọ́ tó ń prepare fi you láyà. for heaven, that give you confidence. Fún ara alẹ́ rẹ̀ wá sọ́dọ̀ Jésù. Bring your family to the presence of Jesus. Má fi yẹn ṣeré o. Don't play with that. Tíyẹn bá ti ṣẹlẹ̀. If that is fulfilled, Jẹ́ kí n lo èdè pọ̀pọ́ mi gbàgbé ẹ̀. Gbàgbé ìyà. then all other things will be Gbàgbé wàhálà. fulfilled. Gbàgbé ẹ̀. Forget Ó about là àkókò problem. ìjà.
You will see through the problem. Amen. Joy. Amen. Gladness. Mi ò ní kókó kejì bẹ́ẹ̀ máa parí ẹ̀kọ́ sí ibẹ̀ ni mo ti máa ilé tí mo bá dé mú bẹ́ẹ̀ la máa mú. Compassion, goodwill in God's palace for you. Nínú ààfin bàbá, nínú ààfin la fi àánú sí ààfin. Ẹ rí i pé nígbà tó ń kó Ísírẹ́lì dé Egypt yẹn. Inú ààfin ni wọ́n ti rí àánú bá. Compassion and goodwill is in the palace. When the people of Inú ààfin ló wà. when they got to Egypt, inú ààfin. mercy and compassion is in the palace. Inú ààfin ló It's wà. in the palace. Inú ààfin ló wà. It's in the palace. Bóyá ìyẹn gan lájẹ́ kí mi ibi tí mo rò pé mo ṣe máa pẹ́ mbẹ̀ gan. Torí àti fi ọba jẹ láàfin. Because a king has been enthroned in the palace. A fi ọba jẹ láàfin. A particular king has been ordained. Genesis chapter 41. Ẹ rí i pé a fi ọba kan jẹ láàfin. You remember a particular king had been enthroned, had been colonized. Ibẹ̀ yẹn gan ni kókó nìyẹn, kókó gangan nìyẹn. 41 through 46 sáré kan. Genesis 41 verse 41 a lè ka gbogbo ẹ̀. Fáráò sì fún Jósẹ́fù pé wò ó èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Then Pharaoh said to Joseph, see, I have set you over all the land of Egypt. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò ó sì fi bọ Jósẹ́fù lé ọwọ́. And Ó Pharaoh sì wọ̀ ọ́ lé aṣọ ọ̀gbọ̀ dáradára ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ilé ọrùn. And Pharaoh took off his signet ring from his hand and put it on Joseph's hand, and arrayed him in official vestments of fine linen, and put a gold chain about his neck. Ó sì mú ogun kẹ̀kẹ́ kejì tí ó ní. Wọ́n sì ń ké níwájú rẹ̀ pé kábíyèsí. Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. He made him to ride in the second chariot, which he had, and officials cried before him, bow the knee, and he set him over all the land of Egypt. A sì bí ọmọkùnrin méjì fún Joseph. Kí ọdún ìyàn náà kí ó tó dé. Àti Asenat tí Asenat bí fún ọmọbìnrin Pọtifera àlùfáà òní. Now to Joseph were born two sons before the years of famine came, whom Asenat, daughter of Pọtifera, the priest of On, bore to him. Joseph sì sọ orúkọ àkọ́bí ní Manasse wípé nítorí tí Ọlọ́run mú mi gbàgbé gbogbo ìṣẹ́ mi àti gbogbo ilé bàbá mi. And Joseph called the firstborn Manasseh, making to forget. For God, said he, has made me forget all my toil and my hardship and all my father's house. A king has been colonized in the palace. Psalm 110 jókòó nẹ́hìn Olúwa wí fún Olúwa mi. Psalm 110. Olúwa wí fún Olúwa mi pé ìwọ jókòó ní ọwọ́ ọ̀tún mi. Jókòó ní ọwọ́ ọ̀tún mi. Títí èmi ò fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Èmi ó sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. The Lord God says to my Lord, the Messiah, sit at my right hand until I make your adversaries your footstool. Mo ní àdéhùn tó wà ìbúra ńlá. Ìwọ ni àlùfáà títí jókòó ní ọwọ́ ọ̀tún mi. Tẹ́ ẹ bá kàdé ẹsẹ̀ ẹ̀kẹ́rin bẹ̀ láti sọ pé ìwọ ni àlùfáà títí nípasẹ̀ Mèkísédékì. Mi ò lè tú láàárọ̀ iṣẹ́ méjì ló wà bẹ́ẹ̀ yẹn. Ìjókòó ọba, ìjókòó àlùfáà. Ìka ẹ̀ máa mú láàárọ̀ yìí, ẹyọ kan ni mo máa mú. Jesus was made superior to that of Abraham. He was the one that was made as a king to sit beside God till all his enemies are made his footstool. Ẹ jẹ́ kí n máa kókó mi pọ̀, ẹ máa wo àwọn outline yẹn tẹ́ ẹ bá kọ́lẹ̀ ẹ máa kà nínú ilé. Ẹ rí i pé a fi ọba jẹ láàfin. Nítorí náà, gbogbo ìdílé Ísírẹ́lì, gbogbo wọn pátápátá, wọ́n ń bọ́ lọ́wọ́ ìnira ilẹ̀ Egypt, wọ́n bọ́ lọ́wọ́ ìnira tó ń bá ayé. Because a king had been colonized in the palace, all the household of Israel were free from the suffering of other nations. Ọba ti jẹ láàfin lọ́run. A king had been colonized in heaven. Ìgbà tí Jésù ṣèfilọ̀ rẹ̀ pé a máa fi ọba jẹ láàfin ní àdúrà tó gbà ní Jòhánù orí kẹtàdínlógún, àdúrà lórí àlùfáà ní Jòhánù orí kẹtàdínlógún. When Jesus was announcing how the king would be enthroned in heaven, it was contained in the prayer in John 17. Because enthroned in heaven to be free from the present distress. John 17:6.
Èmi ti fi orúkọ rẹ hàn fún àwọn ènìyàn tí ìwọ ti fi fún mi láti inú ayé wá. Nítorí tìrẹ ni wọ́n ti jẹ́. Wọ́n sì fi wọ́n fún mi. Wọ́n sì pa ọ̀rọ̀ rẹ mọ́. Nísinsìnyí wọ́n mọ̀ pé ohunkóhun gbogbo tí ìwọ ti fi fún mi láti ọ̀dọ̀ rẹ wá ni. Àwọn tèmi. The people you have given to me from the world, they are mine. Àwọn ará tèmi. They are mine. Tẹ́ bá bọ́ sí ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹsàn-án, mò ń gbàdúrà fún àwọn wọn. In verse 8 he says, I'm praying for them. Èmi gbàdúrà fún wọn. I am praying for them. Gbàdúrà fún aráyé. Èmi kò gbàdúrà fún aráyé. I am not praying for the world. Ibi ò ní bá yín. The world, but these people will not. Wàhálà yóò ní bá yín. The world will not before you. Àti fi ọba jẹ ní. The reason is that a king had been enthroned in the palace. Because there is a king in the palace. Ẹ̀yin náà máa ráyè ní ààfin. You also will have ráyè níwájú Olúwa. Ráyè níwájú Olúwa. Torí ọba ti dá ààfin ráyè níwájú Olúwa. Bí ìgbà tí ìsọtẹ́lẹ̀ òun náà ti jáde pé àfọ̀bàjẹ́ pé wọ́n wá jókòó láàrin àwọn wọ̀nyí tó wà níbí. That the prophecy has come forth that you come and sit among these people. Ṣé ni Saul ọba kọ́tó jọba ṣe ló fẹsẹ̀ gbálẹ̀ káàkiri tó wà. You know Saul was wandering about before he became king. Kò dẹ̀ mọ̀ pé ètò wà lẹ̀ fún. And he didn't know that God had scheduled a king for him. Síbẹ̀ yẹn mú ọkàn mi ń gbiná. Any day I read that I am inspired. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún. He was wandering about here and there. And God has arranged for mercy for him. Ewu èdè tí Samuel lò fún. Look at the language used by Samuel. Ó ní kán fún láàyè sáàárín àwọn àgbààgbà. Say it should be accommodated by the elders. Èdè tí Samuel lò fún. Ó ní kì í ṣe pé ìwọ ni gbogbo Ísírẹ́lì ń dúró dè. Say, are you not the one the entire Israel is waiting for? Ó ní nígbà tí Ọlọ́run ti pe àwọn ènìyàn rẹ̀ ni wọ́n ti ṣètò lẹ́ẹ̀dì ọ́. Right from the time that God called his people, tí Ọlọ́run ti pe àwọn ènìyàn rẹ̀ Ọlọ́run ti ṣètò lẹ́ẹ̀dì ọ́. God has scheduled his program for you. Tí Ọlọ́run tó pe àwọn ènìyàn rẹ̀. Yes. Ni wọ́n ti gbé tó lẹ́ẹ̀dì ọ́. All these plans have been there for you. Aláṣẹ àmì gbóúnjẹ síwájú ẹ̀. Server, please present his own food. Wọ́n fún láàyè láàrin àwọn ọgbà ènìyàn. He was given chance among the 30, among the people. Tó o bá wọnú Jésù, o lè mọ kọ́tọ́ náà máa bọ̀ ní ẹ̀dá. If you don't enter into Christ, you might not decode God's plan for your life. Fẹsẹ̀ gbálẹ̀ lọ́dọ̀ Jésù bá yí o. As you are wondering, please wander to Jesus. Jẹ́ kí àkọọ́lẹ̀ kó ṣe mọ́ ọ lára o. And let God written jẹ́ kí Ọlọ́run kó ṣe mọ́ ọ lára o. fulfilled in your life. Ẹ wá wo Mèfíbóṣẹ́tì náà wọ́n gbé dáàfin. Look at Mephibosheth. Arọ. He was a lay. He found himself in the palace of David. He found a chance in the palace because there was a king there. Jesus is on the throne now. He's on the throne now. Come to him now. You will find chance. He has gone to give us access to God now. After completing the work of salvation through his blood. Ó lọ introduce ọ̀sọ́nà pẹ̀lú ẹ̀jẹ̀. He went to introduce us here with his blood. Many of you that come to him today, you find privilege before God. There is one soul problem, enemy of God. If that is removed from the life will be in order. Without Jesus, you cannot free. Look at the woman caught in adultery. She was caught in adultery. Jesus used a very powerful language. He wanted to stone her. If you don't come to Jesus, the world will stone you. The world will add stone to your life. And those who want to cast stone on you, their own lives are not in order, but they want to spoil you. Jesus stood. To anyone that has no sin, anyone that has no sin in him, anyone that has no sin in him, let him take stone and stone the woman. Tonight, all your accusers will flee. What drove them? What drove all
accusers away because he went to Jesus. I invite you this morning to come to the Lord Jesus. The woman didn't do anything. She only bowed before Jesus. Can't you come to Jesus? Can't you come to Jesus? Amen. Come to Jesus humbly. All your accusers will retreat. I'm inviting you this morning, anywhere you are listening to me. Come to the Lord Jesus. Say, Jesus, I've come. I have come. Lord, I have come. Lord, I have come. If that is the only prayer you can offer. I have come. I have come. I have come. And then Jesus will look down on you. I say mercy is waiting for you. Look at how that woman. Look at why should this type of lecture you are listening to it because of the evil. Mercy is waiting for you. Look at how the woman obtained mercy. Just encounter mercy without doing anything. No human effort there. Without any human contribution. So shall it be for you this morning. You will obtain mercy. Their sins and iniquity I will not remember again. If sin is settled in your life, you will go freely. The ground will not wage war against you. Most of fire will not prosper in your life. Say, I find no sin in them. When someone was planning how to mar their lives and spoil them, how will we curse them? You don't have anything to do with somebody who wants to curse you. Anybody fighting against you is fighting against you. Let sin problem be settled. And mercy is waiting. Just as you are, without anything, say, God, I've come. I've come, Jesus. I have come. I have come to you. Will you bow down for 2 minutes? Lord, I have come to you. Just as I am, without a plea. Lord, those who have come to your presence, let the blood of Jesus cleanse them. Go freely this morning. The enemy will no more add food to your life. Those who want to accuse you will not succeed. Mercy is waiting for you. God's plan will be fulfilled in your life. In Jesus' name I pray. Amen. Kí ẹ rí kí n parí ẹ̀ ká máa lọ lé torí a lè sọ gbogbo ẹ̀. Ọlọ́run á yí ipò rẹ padà. God will change your status. Mo lọ́lọ́run á yí ipò rẹ padà. The Lord will change your status. Láti àkókò yìí ayé rẹ ò ní wọlé. From now you will no more be dragged in the mud. Mo láyé rẹ ò ní wọlé. Your life will no more be dragged in the mud. Sọ́ọ̀lù ọba ni mo sọ lẹ́ẹ̀kan yẹn. I talked about Saul the other time. Kẹ́tẹ́kẹ́tẹ́ ló ń wá káàkiri tẹ́lẹ̀. He was searching for nígbà tí a fún láyè láàrin àwọn àgbààgbà. But when he was given privilege among the elders, ẹ̀mí mímọ́ bá kọ́ wọ́n rìn láyé. The Holy Ghost accompanied him. Tó bẹ́ẹ̀ sọ pé Sọ́ọ̀lù á wà láàrin àwọn wòlíì. To the extent that he was identified with the prophet. Ó dá yàtọ̀. He became peculiar. Ayé rẹ̀ yóò dá yàtọ̀. From now your life will become peculiar. Àti ẹnìkan jẹ láàfin.
A king has been enthroned. Your status must change. Amen. Your condition must change. Amen. Jókòó níhìn ni. Sit down here. Paul ní ó mú wa jókòó pẹ̀lú ẹ̀ nínú àwọn. Paul says he made us sit together with him in the heavenly places. Dandan ni o lè ṣiṣẹ́ fún wàá kẹ́dẹ̀ẹ́dẹ́ rí pé status ẹ̀ ṣe. You just discover that your status will spontaneously change. Kí ni àwọn ọmọ ẹ̀sẹ̀ ṣe lórí ẹ̀? Joseph didn't do anything. Ipò ẹ̀yìn ó yí padà automatic ni. Ẹni tí ó ti gbà wá lọ́wọ́ agbára. He that saved us from the path of darkness and translated us to the kingdom of his dear Son. Where you are today, the enemy cannot thwart God's work in your life. If a stone is cast, it cannot get there. If anybody accuse you before God, it will prosper. Jesus, you are holding on. You have no case against you. From now, all your love. Gbogbo ẹgbẹ́ tónù yóò padà. Ọyọ̀ náà lera rẹ láàárọ̀ yìí kó padà. Lórúkọ Jésù kó padà. Lórúkọ Jésù kó padà. Gbogbo tó máa ràn lọ́wọ́ láti rìnrìn àjò tí ọ̀tá jókòó lé. Lórúkọ Jésù kó padà wọlé. Gbogbo tí ọ̀tá bá jókòó lé láàárọ̀ yìí kó ṣí ọwọ́ lórí ọ̀rọ̀ rẹ. Ibi tí ọ̀tá bá jókòó lé kó pàṣẹ lórúkọ Jésù kó ṣí ọwọ́ lórí ọ̀rọ̀ rẹ. Command them to release your blessing for you. Ayé ò ní wọlé mọ́. Your life will no more be dragged in the mud. Amen. Your life will no more be dragged in the mud. Gbogbo tó nù pátá kó máa padà. Amen. Gbogbo àkọọ́lẹ̀ orí ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣe láti àárọ̀ yìí. Amen. God's counsel will be fulfilled in your life. Mo tó sẹ́nu mọ́. Ó jókòó díẹ̀ o. It's waiting for you. Tó fi máa lanu ayé kọjá. Till you pass through this world. Wàhálà ẹ̀ kọjá. You pass through this problem. Ojú eré ni wàhálà kọjá. The favour of God will be upon you. Orí ìtí àánú ni Jésù jókòó sí. Because Jesus is sitting on the throne. Orí ìtí àánú ló wà. He's on the throne of grace. Àfikàn ló wà. He's Ó dẹ̀ sitting ti in gbé the wa palace. débẹ̀. And he has taken us there. All is well with you in Jesus' name. Amen. Jẹ́ ká tẹ̀lé bàkà gbàgbọ́. Let's bow down and pray. Bá Ọlọ́run sọ̀rọ̀ bẹ́yìn. Talk to God. Pé àánú jókòó dé mi o. Lord, mercy is waiting for me. I come to your mercy. Precious Father, we thank you for blessing us in your word. Mercy, compassion, favor, and grace waiting for us. Before we were born, you have appointed us to salvation, to blessing, to glory. Lord, we thank you for a time like this, assuring us of your very much availability and your blessings. Lord, accept our thanks in Jesus' name. The grace to walk in this blessing and victory obtained by the Lord Jesus, you give to us in Jesus' name. Lord, help us in Jesus' name. In Jesus' name, I pray. Give our offering before we share the grace. Ìbẹ̀rẹ̀ ohun tuntun fún mi, ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi, ohun ọ̀tun nílé mi, ohun ọ̀tun lọ́nà mi, ohun ọ̀tun yí mi ká, ohun ọ̀tun lápapọ̀ láṣẹ fún mi. Ohun àtijọ́ ti kọjá lọ, ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi ni ìbẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ ohun tuntun fún mi. Ìbẹ̀rẹ̀ ní Ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi. Ìbẹ̀rẹ̀ ojúrere ìbẹ̀rẹ̀ àná. Ohun tuntun fún mi. Ìbẹ̀rẹ̀ ipò ọba nínú ayé mi. Ohun tuntun láyé mi. Ohun ọ̀tun nílé mi. Ohun ọ̀tun lọ́nà mi. Lọ́nà mi. Ohun ọ̀tun yí mi Orí ká. onímọ̀ ìnira ti wàhálà láti ẹ̀gbọ́n mi. Àbíjọ́ ti kọjá lọ, ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi. The grace of our Lord Jesus Christ, Amen. the love of God, Amen. and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen.